èmi rè é mo tún ti dé kò sí bí ọlọ. ṣebí wọ́n ní tá bá lé ni tá bá bá ni á padà lẹ́yìn ẹni ni. irọ́ o àsìkò òwe ni ẹni afẹ́ pátá àbá tí ìpa àní padà lẹ́yìn rẹ̀ ntọ́ ṣe lórí ilẹ̀ tó. irọ́. irọ́ ni ta ni ta ló ń bá sọ pé irọ́ ni. ikú mi ò ṣe ni. lónìí mo mewúrẹ́ ṣẹbọ mo ti mágùtà ṣẹbọ ọ̀sán yìí àgbàtà ní gbàgbọ́ pé ẹ̀yin tó láyé o. lórí ibú lọmọ yìí ó sì kù lára ẹ̀. ọ̀rá wọnú igi ọ̀dẹ́bi tó máa gbé nù èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. bóṣó bá tilẹ̀kùn àjẹ́ ní sí bàjẹ́ bá tilẹ̀kùn oṣó ní sí bàjẹ́ àtòṣó bá wá tilẹ̀kùn àwo ní sí àtàwọ àtàjẹ́ àtòṣó àtilẹ̀kùn mọ́ ọ lónìí ìdúró gógó la bóṣó àwo inú igi lọ́ọ́ máa gbé ọ gbọ́dọ̀ jáde mọ́ ọ̀dẹ́bi tó máa gbé nù lórí burúkú. láyé mi o wọn mà wọ́n ń gẹdú kí wọ́n bá ń gé àárín méjì ní kí wọ́n ti gé àbí déédéé bí ọrùn olórí burúkú yóò gùn tó déédéé bí. ọwọ́ mi ò kan bí orí rẹ̀ kí n gbà ní kò mọ́ bẹ́ẹ̀ ibi tó máa gbé nù bá a ṣá. Oh my God.